This is my message to the youth. Raymond. Happy Sunday to you all. Aku Sunday ni. Heat sensitivity pay. This is my message to the youth. This is my message to the youth. Stand for your rights and be careful in what you do. Don't forget whatever we do today. We will gain or lose tomorrow. Let us try. Stop the fight. You may lose your life. Stop the fight. You may lose your life. Come, drop that stick. You will enjoy your classmates, your father and mother, all at home, praying for your success and your safe journey home. Children of today are tomorrow's leaders, so let us not make the mistakes of yesteryears. Don't go to the cities to full of people. Life is hard, too much of Godfatherism. This is my message to the youth. This is my message to the youth. Like. Tomorrow's leaders, so let us not make the mistakes of yesteryears. Don't go to the cities too full of people. Life is hard, too much of Godfatherism. Join your folks to build your hometown. City life is full of worries. Ẹ má bínú, ìpàdé kan wà tí àwọn èèyàn mi ń pè mí sí. Ẹ jẹ́ kí n sáré bá wọn ṣètò ẹ̀. Ẹ pè mí sí second line yẹn, eléyìí tẹ́ ẹ pè sí yẹn mo fi ṣe program lọ́wọ́. Okay, èwo ní kí n fi àdín yín.
ẹ jẹ́ kí n send ẹ̀ sí yín. All right, ẹ bá mi send ẹ ṣe so that alẹ́ àti ìdáwà fẹ́ pè yín tábà fẹ́ bá yín sọ̀rọ̀. Okay, I will send it to you. Ẹ ṣí ẹ. Ẹ má bínú sí wa o, ẹ má bínú sí wa. 07046092484. Okay. Good. Ẹ̀yin tí ẹ ti wọlé ẹ bá wa pín. This is our message to the youths. Ntí tèní. Ị ga-aghọtagodi ụwa tupu ịchọba mmeri mara nke ekwe na-akụ. Children of today are tomorrow's leaders. So let us not make the mistakes of yesteryears. Don't go to the cities to fool of people. Life is hard, too much of Godfatherism. This is my message to the youth. This is my message to the youth. Màmá mi Ọmọlára Ìyábọ̀dé Àjàlá ẹ̀yin yóò dáa fún yín màmá. Olaniyi Francis, God bless you. Children of today are tomorrow's leaders. So let us not make the mistakes of yesteryears. Don't go to the cities too full of people. Life is hard, too much of Godfatherism. Ẹ pín ká lè bẹ̀rẹ̀. In your home, join your folks to build your hometown. City life is full of worries. Táíwò Lamine, No you are water, welcome. no job, accommodation is tough. Ní pẹ́ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ó yá ẹ bá wa pín. Olúwo Ibrahim Bámidélé, you are welcome. Táíwò Lamine ẹ ṣé o. Start the fight. You may lose your life. Start the fight. You may lose your life. Akin Sunday, you are welcome. Kàfáyà Ọmọṣaléwá, Brother stick. Ọláwọ̀yí, Peter You will Ọládélé. enjoy your classmates. Your father and mother all at home. Praying for your success and your safe journey home. This is my message to the youth. This is my Àwọn flagger ẹ jẹ́ message kí to wọ́n máa flag. the youth. This is my message to the youth. Stand for your rights and be careful in what you do. Don't forget whatever we do today, we will gain Ọkàn Dèjì, or lose Abdulaziz, you are welcome. tomorrow. Tosin Emmanuel, Let thank us you very much, try. God bless you. Ẹ já lọ quantum wa ká bẹ̀rẹ̀. Bíṣọ̀ bá pẹ́ yànyàn ń pẹ́ ṣe àwọn tó bá flag kẹjẹ́ ká máa flag. Mélòó lẹ fẹ́ flag? Á sun yín. Ẹ já gbọ́ anthem wa jàre ká ẹ mọ̀. Anthem yẹn ni kókó tèmi. Okay, let me do it this way. Iṣẹ́ wa wá orílẹ̀-èdè wa kàgbéga kàgbéga
ẹ má bínú kọ́. Ẹ jẹ́ kí n máa fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Happy Sunday to you all. Mo ń bọ̀. Happy Palm Sunday to you. Ẹ ṣé. Mo ń ṣètò lọ́wọ́ tí bá ti parí màá pè yín. Okay, àmọ́ pé ká lè yà. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ mi lẹ́ẹ̀kan sí, mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Ọmọlúkà lórúkọ tí èmi ń jẹ́ lẹ́ẹ̀kan sí, mo kí yín wípé ẹ kú ilé, ẹ káàbọ̀, ẹ kú ìsinmi èní. Kí wá ń ṣe ọjọ́ Sunday lásán, èní wá tún jẹ́ special Sunday fún gbogbo àwa onígbàgbọ́ káàkiri àgbáńlá ayé. Ó jẹ́ special Sunday ni fún gbogbo wa pátápátá. Ìyẹn ni wípé èní ni ọjọ́ Sunday tí Kristi Jésù wa yìí tó gun ẹṣin àbí kẹ́tẹ́kẹ́tẹ́ wọ kílẹ̀ ń pè, tó gun kẹ́tẹ́kẹ́tẹ́ wọ Jerúsálẹ́mù. Tí ẹ bá dẹ̀ wá ṣe àkíyèsí, ẹ rí i pé nǹkan kan ṣẹlẹ̀ ní ọjọ́ náà. Ní tó dẹ̀ ṣẹlẹ̀ ni wípé ó ní gbogbo àwọn tí wọ́n rí Jésù, wọ́n já ewé aláṣọ tí aṣọ wọ́n jádà sílẹ̀, wọ́n ní kí Jésù máa gbanú ẹ̀ kó máa gbà wọlé. Ó dẹ̀ ṣe òun ni wọ́n dì mú títí di ọ̀la tí wọ́n dẹ̀ fi ń ṣe iṣẹ́ tí gbogbo wa rántí lè ní. Ok, ẹ jẹ́ kí n sáré fún yín ní kékeré yìí ká wá tẹ̀síwájú nínú iṣẹ́ wa tèní. Mẹ́sẹ̀jì wa yìí is for the youth. Òun ni mo ṣe mú orin ẹ̀kan yẹn wá. But mo tún ní orin kan tí mo fẹ́ kí gbogbo wa ká tún gbọ́. Ẹ jẹ́ ká kàn gbọ́ díẹ̀. Bluetooth mode. Hey, Omoba, did it Susie? They don't come again. Tell us what till we never heard before. We are going on Mesoda. Ẹ̀yin yóò tún ọmọ Yorùbá ẹ kú pẹ́ kí n ṣe ọjà pẹ́ kí n ṣe ìdèrè. Kí wọ́n mú mi pẹ́. Mesoda. Kí wọ́n mú mi pẹ́. Mesoda. Ó wá wo tó yíyan, ó mú gbà yóò hàn lọ. Ọ̀bọ kan yóò mú ìdánrẹ́, ọmọ ṣìbù ẹ̀wárí. You can fool some people sometimes, but you can never fool other people all the time. Kí wọ́n mú mi pẹ́ Mesoda. You don't come back again to tell me one thing I never heard before. 1 year ago, no sounds not lie, you the lie. I saw you they jump from Pillar to Port, from Kano to Yenagoa, Calabar to Lagos Island. Now you don't come again with the sugar coated mouth. Say make I no worry, now old news. I could do this and do that, now old news. Now old news. Kẹ́rí ẹni sùúrù náà kí n tó fi eléyìí sí the same person náà ló kọ́. Question ni mo fẹ́ kẹ́yin youth tẹ́ ń wò mí kẹ́ ẹ gbọ́ nínú orin. Ẹ̀yin tẹ́lẹ̀ jẹ́ bàbá wa tẹ́ ń wo fídíò mi. I have no copyright of the song I used, right? But ẹ̀yin tí ẹ ń wo fídíò yìí lọ́wọ́lọ́wọ́, ẹ gba mẹ́sẹ̀gì yẹn, ẹ send ẹ sáwọn youth. Àwọn ọmọ yín, àwọn ọmọ yín tí wọ́n ní plan, tí wọ́n ní future. Àwọn ní kẹ́ send message sí àwọn la fẹ́ bá sọ̀rọ̀ lẹ́ni. Àwọn youth bíi tèmi tó ní future, tó dẹ̀ ní plan fún future wọn, àwọn la ní ọ̀rọ̀ yìí fún. Kì í ṣe àwọn tí ò ní future, tí wọ́n believe pé tí ò bá sí olóṣèlú, tí wọ́n believe pé tí ò bá sí pé wọ́n dìbò, pé àwọn ò ní ṣayé. Àwọn lèmi ní ọ̀rọ̀ bá sọ lẹ́ni. It's over to you. Ẹ jẹ́ ká gbọ́ orin yẹn. Ó ní nǹkan mo fẹ́ kẹ́ mú jáde, mo ti sọ. Wọ́n ilé náà tún ní. Yes, sir. Ọmọba ni mọ́lá sí i. Kéwà tẹnu. Yes, sir.
demonstration of faith. olórí Lizzy àgbà yìí Tèmítọ́pẹ́ Olútáyọ̀ kò ní bàjẹ́ fún ẹ. tẹ́mi Many years ago, ẹgbẹ́ we didn't get olùkẹ́ like tí bá ti lè pa orin yẹn tí bá ti pa orin This abẹ́rẹ́ ọ̀rọ̀ one wa. a true story. Ọmọ ọba. ẹpin Sẹ́lẹ̀ mama, sẹ́lẹ̀ share it and subscribe to our YouTube channel. Thank you. God bless you. this one don't pass our power. All the chairmen there. They gonna try to do something. Come on. ẹ máa like ẹ love ẹ. Àbáwá tán náà yìí o. Wéyẹ wá, àbáwá tán náà yìí. Wéyẹ wá gégégégé. Wéyẹ wá, àbáwá tán náà yìí. Àjọ̀rọ̀ kàwá kan bẹ́ẹ̀ kó. Àwa máa padà kó máa lẹ̀. Gégégégé. Àwa kan bẹ́ẹ̀ kó. Àwa máa romi tútù mọ́. Tó bá ṣẹ̀ṣẹ̀ àṣẹ, àjọ àdáríjì wá o. Àwa jọ lẹ́kùn lókùnkùn. Ara wa ti kọ́ lótìtọ́, àwa máa ní owó yẹ mú kó fún lórí bẹ́ẹ̀ tí lólùmọ̀ àwọn sọ́nà yìí o. ó ní òkùnkùn òye wá ẹ bá wa tán náà. àwọn àdúgbò tó jẹ́ pé ó di ọdún mẹ́wàá iná ò tiẹ̀ ṣe pam kó tiẹ̀ mú wá láàrin ìṣẹ́jú kan péré. lára àwọn ọmọ ibẹ̀ tán jẹ́ olóríire tó succeed níbẹ̀ ló kọ orin yìí Démọ́lá Suzy lórúkọ ẹ̀. ó ní àjọ àbáwátàn náà yìí òkùnkùn èyẹ wà àbáwátàn náà tó bá ṣẹ̀ṣẹ̀ láṣẹ ẹ dáríjì wá. business ò lọ mọ́ kò sí kankan tó ń ṣe mọ́. but kíní kan ni mo fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí kẹ́ mọ̀ ní wípé kò sí ọjọ́ tán lè tanná fún yín. ẹ̀yin lẹ máa tanná. ẹ̀yin fúnra yín lẹ lu ọpọlọ yín láti tanná. even the Bible bíbélì ta bìlífù nínú ẹ̀ ó sọ clearly nípa àwọn wúńdíá mẹ́wàá. wọ́n ní kán tanná kán tan fìtílà kán dúró dọkọ ìyàwó. àwọn kan plan láti dúró. àwọn kan ń fi iye wọn ṣe méjì. àwọn tó fi iye ṣe méjì àwọn márùn ni. wọ́n mú epo kan díẹ̀ dání. wọ́n fi tanná wọn ò lo ọpọlọ wọn pé in case tí ẹni tá a fẹ́ báyìí tí ò bá tètè dé ká tún ṣe míì. wọn ò lo ọpọlọ àwọn márùn dẹ̀ lo ọpọlọ wọn wọ́n mú extra dání. so kí ni mo fẹ́ mú jáde ni wípé àwọn àdúgbò tá à ń sọ yìí kì í ṣe àwọn nìkan ni ò níná. àdúgbò mi for more than 5 years wọn ò níná kó tó di pé àwọn ọmọ ìlú kọ̀ọ̀kan tẹ̀ wá dìde kánṣẹ̀ tó rectify iná yẹn ńgbà tán dẹ̀ rectify títí bí bá a ṣe ń sọ̀rọ̀ kì í ṣe post stable. That is Nigeria for you. Ibi tí mo ń lọ lẹ́ni kọ́ nìyẹn. Ibi tí èmi ń lọ òun ni wípé ẹ̀yin youth mo ní ọ̀rọ̀ ń bá yín sọ. ẹ̀yin youth tó ní vision. ẹ̀yin youth tó ní mission. ẹ̀yin youth tó wà focus. ẹ̀yin youth tó believe ní future yín. ẹ̀yin youth tó jẹ́ wípé ẹ gbàgbọ́ wípé you are truly the leaders of tomorrow. ẹ̀yin youth tẹ́ believe wípé lótìtọ́ àtòdodo you are leaders. Not of tomorrow alone, of today. Because tomorrow never dies. Tomorrow will continue to be tomorrow. So, leaders of today, irú èmi say I believe myself to be leaders of today. So, it is left for you. Ẹ̀yin ọ̀dọ́ yẹn tẹ́ ní ọpọlọ tí orí yín ṣí, tẹ́ ready láti gbọ́ òkodoro ọ̀rọ̀. Lẹ́nu ara wa ká bára wa sọ ọ̀rọ̀ òtítọ́ àti òdodo. Ẹ̀yin lèmi ní program yìí fún. I will still repeat it. So ẹ̀yin tẹ́ wá sí ẹ gbọ́. Ọba ìkàlẹ̀ dédé òkùnkùn èèyàn ló fún ní ìrẹ̀lẹ̀ ubo méjì o òkùnkùn èèmàyẹ jẹgun nídè pé ọ̀gá méjì òkùnkùn èèyàn kàlàsùwé dédé àpọ̀ ìwà òkùnkùn èèyàn olúgbò òkùnkùn èèyàn máa pẹ̀tù òkùnkùn èèyàn rẹ̀bùjà ó sọ̀rọ̀ dédé jọkúnlé mo bọ́lúwa jí cross stage jùbà ó máa kọrin òṣùpá yọ̀rọ̀ yọ̀rọ̀ àwọn ọmọdé bá ṣeré alẹ́ náà kẹ́ ìyókè wá pẹ́ látùpà òǹdà mọ̀nàmọ́ná ti tó lẹ̀ kálẹ̀ o òṣùpá yọ̀rọ̀ yọ̀rọ̀ tọkọtaya bá ṣeré alẹ́ náà kẹ́ bíwé pépó àtùpà òkùnkùn wẹ́rà hùn táyà tọ́mọ ẹ̀wọ̀n ẹlẹ́hùn náà kùkù mọ́ gẹ́gẹ́dẹ́ jólú náà yí bá wa tán náà kíákíá àjọ àbá wa tán náà yìí o bóyá. Wẹ́yẹ wá àbá wa tán náà yìí àbá wa tán
pẹtirólù mọ́ ẹ bá wa tọ̀nà yìí o àbẹ̀wò. ṣe rí eléyìí tá a gbọ́ lórí yẹn ti tó ibi tí mo fẹ́ kẹ́ ẹ dì mú gangan nínú ẹ̀ ẹ ti gbọ́. But ẹ̀yin ọ̀dọ́ bíi tèmi, according to United Nations definition of what we know to be youth, from 18 years old to 45 years you are a youth. Ọ̀dọ́ ni ẹ́. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kinní kan tí Bíbélì sọ nípa àwa ọ̀dọ́. Ó sọ̀rọ̀ nípa glory tí òun fún àwọn ọ̀dọ́. Kò sí oníkálukú tí Ọlọ́run ò fún ní glory tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn ọmọ kéékèèké wọ́n ní glory tiwọn. Àwọn ọ̀dọ́ wọ́n ní glory tiwọn tọ́lọ́run fún wọn. Àwọn àgbàlagbà àbárúgbó wọ́n ní glory tiwọn tọ́lọ́run fún wọn as well. So, as I've been saying, the glory of the youth tí àwọn ọ̀dọ́ ọkàn ìdáríjì ni àwọn Ọlọ́run fi jogún fún wọn. Ọmọdé tán bá jà tán sì wọ́n á tún pàdé wọ́n á tún ṣeré. Wọn ò kì í fira wọn sọ́kàn. Ẹ̀yin wo lẹ ń pariwo ń bẹ̀ yẹn? Leave that place. Ọmọ kéékèèké ní ọkàn láti dáríjì yàn. Ọlọ́run fi kẹ́ wọn. Tán bá ja ìjà wọn sí kẹ́ tó ṣẹ́jú bí eléyìí wọ́n tún ti pàdé wọ́n á tún ṣeré. Àwọn arúgbó rádà mi ń ṣarúgbó ẹ má ṣe mí gbọ́ mistake ni. Àwọn arúgbó wọ́n ní ògo tiwọn tọ́lọ́run fún wọn. And the Bible clear it. Ó ní ògo àwọn arúgbó òun ni ìwú orí wọn. The grey hair òun ni ògo tiwọn. Ògo àwọn arúgbó àwọn àgbàlagbà wọn yẹn òun ni irun funfun tó wà lórí wọn. Ìwú orí òun ni ògo tiwọn. Kí wá lògo àwa ọ̀dọ́? Bíbélì sọ yan clearly pé the glory of the youth is their strength. Okun yín, agbára yín, òun ni ògo àwa ọ̀dọ́. Ẹ wá jẹ́ kí n sọ fún yín, tẹ́ bá wo inú Bíbélì láti òkè désàlẹ̀, àwọn tó ṣe ìfẹ́ Ọlọ́run jù nínú Bíbélì, àwọn tó succeed jù, àwọn tó nítàn jù, àwọn tó gbé ohun rere ṣe jù, àwọn tó dẹ̀ tún ṣe ìkà jù nínú Bíbélì yẹn, tẹ́ bá lọ wo gbogbo wọn, they are all youths. Nígbà tí Káínì àti Abel tí wàhálà yẹn fẹ́ dé, kí ni èjì Cain, kí ni èjì Abel? Àwọn méjèèjì, they are both youths. Noah gẹ́gẹ́ bí bàbá orílẹ̀-èdè púpọ̀ yẹn, kí ni Noah kí ni èjì ẹ̀ nígbà tí Ọlọ́run pè pé máa bọ̀ mo fẹ́ lò ẹ́? Youth ni. Ẹ ka Bible dáadáa. Kí ni èjì Mósè nígbà tí Ọlọ́run pè? Youth ni. Kí ni Ọlọ́run rí tó fi ṣe gbogbo kí ni wọ̀nyẹn is because of their strength. Isaac, Jacob tó jọ ọmọ ẹ̀, Joseph títí tó fi kúrò lórí Joseph tó fi wọ àwọn Mósè, tó fi wọ Joshua, tó fi kúrò lórí wọn tó fi wọ àwọn Gideon, tó fi wọ Samson, tó fi gbogbo àwọn wọ̀nyẹn lọ ka Bible yìí, you discover that all youths. And why? They have the strength. Agbára yẹn wà ń bẹ̀. Ìdí tí Ọlọ́run tó ṣe fi ọ̀rọ̀ wọn ṣe special nìyẹn, tó ṣe sọ pé the glory of the youth is their strength. Look at David. Ẹ wo Saul ọmọ 30 years nígbà tí Ọlọ́run ti fi jọba. David ò tiẹ̀ tí ì pé kò tí ì di adult nígbà tí Ọlọ́run ti yàn. At I think around 16 or 17 years. Nígbà tí wọ́n ti fi òróró yàn pé eléyìí ẹni lílò ni. Mélòó la fẹ́ máa sọ. Ẹ wo àwọn ọba nínú Bible, majority wọn youth ni wọ́n tí wọ́n lórúkọ. Wọ́n dẹ̀ ìmí ṣe iṣẹ́ láti rí wípé glory tóun ní àkókò tóun jẹ́ youth yẹn, ó ṣe iṣẹ́ yẹn, ó jẹ́ kó fìdí múlẹ̀, orúkọ ẹ̀ ò dẹ̀ parẹ́ dọ̀la. Either nínú re or ní búburú, nínú rere tàbí búburú, as a youth ó ṣàṣe nǹkan kan, ó make sure pé orúkọ yẹn ò parẹ́. But the question is this.
tí mo ń bi ẹ̀yin youth tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́ bóyá ẹ fẹ́ tàbí ẹ kọ̀, you are a youth and you have the strength. How do you plan to utilize that strength given to you by your God Almighty? Ẹ̀yin ọ̀dọ́, David ò jẹ́ kẹ́nikẹ́ni determine future ẹ̀ fún. Ó fọwọ́ ara ẹ̀ ó fi determine future ẹ̀ fún rárá ẹ̀. Joseph aláṣọ aláràbarà kò jẹ́ kẹ́nikẹ́ni determine future ẹ̀ fún. Àwọn èèyàn dúró láti bá determine future ẹ̀. Ó kọ̀, ó ní rárá ẹ̀ lè determine future mi fún mi. I will determine my future by myself. And today, gbogbo wa la rántí orúkọ ẹ̀ sí rere. Even Jacob tó padà di Israel kò jẹ́ kẹ́nikẹ́ni determine future ẹ̀. Láíláí. Òun fúnra ara ẹ̀ ló determine nǹkan ẹ̀. We are not here to preach from the Bible, but as a Christian, I'm just picking an instances from the Bible. Nínú àwọn tó wà ní Bíbélì tá à ń sọ fún yín, mò ń jẹ́ kó yé yín ni wípé wọ́n determine future wọn fúnra ara wọn. Even in the Quran, kí ni èjì ànábì wa Muhammad sallallahu alaihi wasallam? Kí ni èjì wọn nígbà tí Ọlọ́run pè tọ́lọ́run sọ Al-Quran kalẹ̀ fún pé máa bọ̀ wá ṣiṣẹ́ fún mi? Kí ni èjì ẹ̀? Ẹ discover pé the strength tí Ọlọ́run rí lọ́lọ́run ṣe ń pè gbogbo wọn tó dẹ̀ ń fi iṣẹ́ yẹn rán wọn, wọ́n dẹ̀ ń ṣe, wọ́n rí dájú wípé orúkọ yẹn ò parẹ́. Jesus Christ our Lord himself, kí ni èjì ẹ̀ nígbà tó dìde tó bẹ̀rẹ̀ manifestation? He died, according to the history, he died at the age of 33. 33. Within period of 30 tó fi wọ 30 something yẹn, ẹni ọgbọ̀n ọdún náà pé nígbà tó bẹ̀rẹ̀ administration yẹn fully. 30 years. Ó ṣe for like 3 years. And that 3 years, ó dẹ̀ determine future. Do you know how many Christians we have in the globe today? Tẹ́ bá lọ ṣe research yẹn lọ sí YouTube yẹn lọ Google ẹ̀. You know we have more than 3 to 4 billion Christians today in this planet. Ẹ̀yin youths, ẹ pín program yìí náà, kí ló ń ṣẹlẹ̀? Ẹ má àwọn tó flag, just leave them alone. Share it and let people come in. This message is for the youth. That is why I started with that song. This is my message to the youth. Má ṣí ojú òpó lẹ̀kẹ́ pé ẹ má wọ̀. Ẹ̀yin youth ọmọ Yorùbá ni mo wá ń bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Tó ní etí inú. Tó gbàgbọ́ wípé tí etí ìta òun ò bá tiẹ̀ fẹ́ ṣiṣẹ́, òun á lo etí inú òun láti lè gbọ́ ohun tó tọ́ àti tó yẹ. I am a youth like you. You know, I've been saying this quite long. I am not as educated as most of you. I am not as intelligent as most of you. But mo believe wípé my future is in my hand. With God, I am the only person that can determine my future. No one will determine it for me. Ayé tẹ́lẹ̀ ni mo ń gbàgbọ́ wípé ẹnìkan ni future mi wà lọ́wọ́ ẹ̀. My future belongs to myself and not to anyone else. Ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, mo ń sọ fún yín wípé wọ́n ti gbé future yín, wọ́n ti mú dání, wọ́n ti rún papọ̀, wọ́n package ẹ̀, wọ́n dẹ̀ fẹ́ máa lò fún àwọn ọmọ tí wọ́n nìkan. Ẹ dẹ̀ jókòó, ẹ believe lórí olóṣèlú kan, ẹ believe lórí politician kan, ẹ believe lórí leader kan, káàsà bàbá àgbàlagbà, ẹ believe lórí ẹ̀. You have wasted your entire generation. Tí n bá sọ̀rọ̀, mo máa ń like mú àwọn advanced country kí n fi ṣe example. Ṣé rí reason tí mo ṣe ń ṣe bẹ́ẹ̀ ni wípé mi ò débẹ̀ rí, but mo máa ń gbá research, mo dẹ̀ máa ń gba ìpè lóríṣiríṣi. Let me tell you, ẹ wo àwọn tó ní owó jù ní àgbáyé lénìí. Kẹ́ ẹ sọ ilé tó jẹ́ pé arúgbó ara ló fi lówó fún mi nínú wọn. You know, I've been saying it. Igbe Ọlọ́run fúnra ẹ̀ tó dá wa, ó ti dá strength yẹn, ó ti dá fún wa, ó ní ká lò. It now depends on you how to use it.
ẹlòmíì á lò lásán á kọjá lórí àpáta àní rí ipa ẹ̀. ṣùgbọ́n mo ń sọ gbogbo àwọn advanced country like America, like Canada, like UK, like India, China, and other advanced countries like that, even in Brazil. Ẹ sọ àwọn olówó tó wà ńbẹ̀ fún mi tó jẹ́ wípé arúgbó ara ni wọ́n fi lówó. They started at their youthful age. They laid the foundation at their youthful age. Kí ni èjì Bill Gates nígbà tó discover kí ló ń jẹ́ Microsoft, the software, nígbà tó bẹ̀rẹ̀ kí ni èjì ẹ̀? Kí ni èjì Mark Zuckerberg nígbà tó bẹ̀rẹ̀ Facebook? Jeff Bezos, kí ni èjì ẹ̀ nígbà tó bẹ̀rẹ̀? Amazing. Kí ni èjì Jack Ma tó ní Alibaba nígbà tó bẹ̀rẹ̀? Ẹ lọ sí findings kẹ́ wá sọ fún mi pé irọ́ ni mo pa o Ọmọlúkà. Kí ni èjì Larry Page nígbà tó bẹ̀rẹ̀? Google, Larry Page and his brother Elliot. Kí ni èjì wọn? Àwọn tó discover in tán pè ní mọ́tò, Carl Benz from Germany. Kí ni èjì wọn nígbà tó ṣe in tán pè ní mọ́tò tó ń rìn? Wright brothers tí wọ́n discover tán pè lẹ́nu plane pé tá bá ṣe bí eléyìí ó lè fò lókè. Kí ni èjì wọn nígbà tí wọ́n discover tí wọ́n ṣe? Ẹ lọ ṣe findings kẹ́ sọ fún mi pé mo parọ́. Iná tó ń tàn bọ́ọ̀bù yìí nígbà tẹ́ni tó discover ẹ̀ kí ni I think it's Mike Faraday. Kí ni èjì ẹ̀ nígbà tó discover pé tóun bá ṣe bí eléyìí iná máa tàn? Kí ni èjì ẹni tó ṣe telephone Hello Slim nígbà tó bẹ̀rẹ̀ sí ní tó ṣe telephone tó discover? Let me tell you the truth. They were all youths. They discover all these things at their youthful age. Ọlọ́run fún wa jura wa lọ. Don't tell me pé kí ni ìwọ discover tàbí pé kí ni ìwọ wúlò fún. It is true, mo lè má lè discover anything. Right? Torí pé kí ni Ọlọ́run fún wa jura lọ. It is in the Bible. Ẹni tí Ọlọ́run fún ní talent mẹ́wàá wà. Ọlọ́run fẹ́ lómi ní 5. Ó fẹ́ lómi ní 2. Ẹni tó fún ní 10 ó lọ kò rí lò, ó lọ bọ́ọ̀rì ẹ̀. Ẹni tó fún ní 2 tó lọ bù mọ́lẹ̀. The same thing applicable to all the youths in Yoruba land. Ọlọ́run fún yín ní talent gbogbo yín ẹ waste yẹ. Because you believe in that, believe lórí that baba. My fellow youths of Yoruba nation, this your future is in your hand. Determine it by yourself. Design and refine and determine your future by yourself. Never allow anybody to determine it for you. Even your parents cannot determine your future for you. They can only counsel you. They can only tell you to do this or do that. But they can never determine your future for you. Ṣebí yàn ní Orlando Owo. Ó kọ orin kan ní màmá mi gbìyànjú gidigidi kí n di doctor. Kí n dádájọ́. In tí àwọn òbí ẹ̀ ń fẹ́ ní ẹ pé kó di bí medical doctor tàbí kó dádájọ́. That is the future they planned for him. Ṣùgbọ́n ó sọ fún yín pé in tí èmi fẹ́ ṣe tí mo fi máa ní orúkọ tí future mi fi máa jáde òun lórin kíkọ. Ó dẹ̀ venture into orin. Ó kọ́ kò sí orílẹ̀-èdè náà lágbàáyé tí wọ́n ti mọ Yorùbá tí wọ́n ti mọ Kẹ́nẹ́rí bàbá. Tell me if I'm lying. Kò sí country tí wọ́n ti ń gbọ́ orin Yorùbá tí wọ́n ò ti mọ Orlando Owo. What are we talking? Ẹ̀yin youth, beat me. You still believe in one political leader? Toba. Now, let me even ask you this question, my fellow youths of Yoruba land. If you so much love Tinubu, right? Mo fẹ́ bi any question kan. Tí Tinubu bá wọlé, kí ni nǹkan tó fẹ́ achieve lọ́dọ̀ Tinubu? I am asking you. If at all Tinubu win election, what do you want to achieve that will transform your life? I want to ask you this question. Please answer. Do you think Tinubu will remember your town to come and do the road? Ẹ sọ fún mi. Ọ̀nà ìlú ẹ
tí ò dáa because you want Tinubu to be the president. Do you think Tinubu will come and do that road for you? Do you think Tinubu will make every schools free? Do you think? Ẹ jẹ́ ká ẹ̀rọ àròjinlẹ̀ kí ni mo fẹ́ gain tí Tinubu bá tiẹ̀ di president tàbí Fáyẹmí di president? Any one of them. Think deeply. Ẹ̀rọ àròjinlẹ̀ nínú ká jọ dìjàgbara ká bọ́ nínú ogun yìí ká wá tún ètò yìí tò. When we are talking of economically and technology, Pakistan àti Indian wọ́n jọ ń léra léré ni. Inú Indian ni Pakistan ti jáde. Pakistan àti Indian jọ ń léra ni in terms of technology. So àwa wá ń sọ fún ẹ̀yin youth Yorùbá yìí pé tẹ́ ẹ bá fi ọ̀la yín de àwọn olóṣèlú, wọ́n á jí ọ̀la yín, wọ́n á fi lé àwọn ọmọ tiwọn lọ́wọ́. Tó jẹ́ citizen l'America tó jẹ́ pé anytime wọ́n lè lọ bẹ̀ kan contest kan ṣe anything tó bá wù wọ́n. They will steal your future and give it to their children. Because what? You have a brighter future. They will steal it from you. Or steal it. Either of the two. Imagine me. Wọ́n á jí, wọ́n á gbé fún àwọn ọmọ tiwọn. Ẹ jókòó ẹ̀yin youth ọmọ Yorùbá. Please have your seat and think deeply. What do you believe you want to gain or achieve in this one Nigeria? When your father was alive, or your father was still a young guy like us, your father was shouting, clamoring that Nigeria is not good, Nigeria is not better, Nigeria is not conducive, or it's not this, it's not that. That is almost 60 years ago, if not more than that. And up till now, your father was still alive. He was still shouting that things were getting worse and worse and worse every day. And you now believe that it can be changed. Even though if there will be change, see, àwọn leaders in your political leaders in don't believe pé àwọn tí ẹ wá fẹ́ fi ìṣèjọba yẹn lẹ̀ fáwọn youth. Do you think they will allow you to be there when their children is there? Ẹ̀yin ọ̀dọ́ ẹ̀rù ara ẹ̀ ní àròjinlẹ̀. Ẹ̀ ní àròjinlẹ̀. Tẹ́ bá ní àròjinlẹ̀ dáadáa. Tí gbogbo àwọn tá ń sọ yìí, Tinubu ni o, Tinubu o, Fáyẹmí o, Fáṣeyì o, Fáṣọlá o, Fáṣe gbogbo ẹ̀, Dangote, Danbatata, gbogbo yìí tẹ́ bá agree lẹ́ni pé ẹ jẹ́ ká step down ká máa fáwọn ọmọ kéékèèké láyè kan lọ máa ṣe ìjọba. Come 40 years ṣe president, come 30 years ṣe governor, ẹ jẹ́ ká fún wọn bẹ́ẹ̀. I can guarantee you wípé wọn ò lè mọ irú ẹ̀ wọn ò lè rí kò lú ẹ̀ lọ́yọ̀ọ́. Ọmọ wọn náà máa arrange bọ́n ṣe máa hand over fún. Contest against their children, they will hand over to their children. I can bet it with you. Let me just tell you the reality, and you youth. The reason I'm saying this is because àwa tí èmi rí i pé kò sí olóṣèlú tó fẹ́ yín fún dáadáa láyé. No single politician, no leader wants you to achieve your goals or your dreams. All they are thinking is their children. Ó dùn mí táwọn èèyàn ráyè wọlé sínú mẹ́sẹ̀jì yìí. Ṣé rí ọmọ wọn náà ronú ẹ̀? If there is any good thing that's supposed to come to you, they will give it to their children. Need láti tán. Àti rí gọ́vnà tó fọmọ ẹ̀ ṣe ìyálọ́jà general. Kò ṣe mọ́mọ́ ẹlòmíì fi ṣe. A rí gọ́vnà tó fọmọ ẹ̀ ṣe secretary committee. Kò ṣe fọmọ ẹlòmíì ṣe. Kó sọ pé wọ́n bá tóun rí òun àtàwọn ọmọ wọn á jọ máa mójútó. But that is to tell you wípé no governor, no president, no minister, no ambassador, no political office holder kankan na fẹ́ yín fẹ́ rere. Ẹ̀yin youth, if you continue shouting, hey baba rere, hey this o, hey that o, you are wasting your time. Orin yẹn wà bí time ni o sì máa play.
time na money. You will waste your time. Mo rẹ́ni tó ṣe bàbá rere bàbá kẹ̀ lóṣèlú, ó contest fún councillor kò wọlé, ó contest fún assembly kò wọlé, mi ò ka iye ìgbà tó contest mi gan kò ní lówó ṣe poster. Up till now, ó sì pàpà believe lórí pé òṣèlú lòun gbọ́dọ̀ máa sátẹ̀lé, ó dẹ̀ ṣe sátẹ̀lé wọn. Ordinary supervisor wọn ò dẹ̀ fún rí pẹ̀lú ọpọlọ tó ní. Ìwọ tó bá kàn kẹ̀ wàá mọ̀ pé wọ́n lọ́rọ̀ yìí ń tabá. Wọ́n ṣe bàtà wọn jẹ gbogbo ọpọlọ tọ́lọ́run fi jogún fún wọn, ó kú lórí pé politics òṣèlú leader. Now they are determining your fate, your future for you now. Àwa dẹ̀ sọ fún yín pé I'm not telling you to think for me. Think for yourself and think for your future. Think for your children, unborn children. Both eléyìí tí bí àti eléyìí tí bí ẹ ronú fún wọn bó ṣe máa dáa fún wọn. Ìbá ṣe pé àwọn bàbá wa ti ro inú jinlẹ̀ bí àwa ṣe ń ṣe lásìkò yìí fún àwa ni a máa délé bọ́lá ni. I am asking you, majority yín lẹ ti lọ Dubai, lẹ ti lọ àwọn advanced country wọ̀nyẹn. Ní Dubai, ọmọ Dubai mélòó ló ń ṣiṣẹ́? Ṣé bẹ́yìn ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá yìí tẹ́ ń lọ bẹ̀lẹ́ lọ ń ṣiṣẹ́ fún wọn tó ń jẹ? Ọpọlọ wo ló wà lórí wọn tẹ́yìn ò ní? Majority yín ló jẹ́ pé tẹ́ ẹ bá kọjá sí ibi iṣẹ́ yẹn báyìí, tẹ́ ẹ bá ti gbé ọwọ́ lé keyboard kẹ́ẹ̀tẹ́ kankiri, wọn ò tí ì lè mọ ibi táwọn fẹ́ lọ, wọn ò mójútó ẹ̀. They don't know anything. They only use your brain. And you as a person, àwa dẹ̀ ń sọ fún yín pé gbogbo ń tẹ̀ ń ṣe yìí, àwọn ló yẹ kó wá máa ṣe fún yín lórí ilẹ̀ Yorùbá tọ́lọ́run dá yìí. Ọlọ́run kẹ́ ilẹ̀ Yorùbá ju ilẹ̀ Ísírẹ́lì lọ. Ó gbẹnu mi láti sọ. Ọlọ́run ó kẹ́ ilẹ̀ Yorùbá pẹ̀lú ọrọ̀ àti àlùmọ́nì ju ilẹ̀ Ísírẹ́lì lọ. Ṣé mo pé nínú Bíbélì wọ́n sọ pé ilẹ̀ Ísírẹ́lì yẹn is ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti oyin, the land flowing with milk and honey. Kò sí milk and honey tó pọ̀ ní Israel tó ilé ìtọ́lọ́run ṣe fún wa nílẹ̀ Yorùbá. Kí náà pè ní ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti oyin? Ṣùgbọ́n wàrà wa àti oyin wa àti ohun gbogbo tá a ní nílẹ̀ Yorùbá kíkan ló ń sun fún wa. Àwọn tó ń jèrè ọ̀tọ̀. Àwa dẹ̀ ń sọ fún ẹ̀yin ọ̀dọ́, ó bà mí ní ọkàn jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn youth bíi tèmi ló ń pariwo 2023 election kíní kan. I am expecting majority of you kẹ́ jáde kẹ́ sọ pé no election 2023. Ẹ wá ń kóra yín, ẹ ń ṣe, ẹ ń pariwo, ẹ ń ṣe the youth, the this, the that. Do you think ṣé gbogbo yín lẹ rò pé lè jórí ọ̀fẹ́ Yahoo ni? Mélòó nínú yín ló fẹ́ Yahoo? With your population, how many of you want to Yahoo? Èèyàn mélòó lẹ fẹ́ gbà kẹ́ tó rówó? It is better you think deeply about how you plan your future. Mo ń sọ, mo ń tún sọ, Nàìjíríà ló pa glory mọ́ wa lára, òun ló pa future mọ́ wa lára. Ìbá má ṣe bẹ́ẹ̀ ni, this is not where I'm supposed to be. Tẹ́ ẹ bá mọ̀, èmi mọ̀ that I am talented. Ọlọ́run fún mi. But Nigeria tá a wà yìí, they will kill you and kill your talent. They will kill you and kill your talent. Youth, Yoruba, mo believe wípé by now. Sherry, the problem tá a ní ni wípé most of our youth tá a ń jẹ lọ́wọ́lọ́wọ́ la mọ̀. Àmọ́ ilé tí a tún máa rí tí a máa ṣe lọ́la, we don't think of it. Tá a bá ti ronú tí a fẹ́ achieve lọ́la mọ́ nǹkan tá a ṣe lénìí, mo guarantee yín wípé ẹ̀yìn lẹ́ẹ̀mọ́ padà sí. Backward. Kí ni mo pè? Backward. Ó kù ṣẹ́jú kan kí n fún yín ní orí ọ̀fẹ́ kẹ́bẹ̀ sí ní pè ẹ̀yin tẹ́ bá fẹ́ pè. (46092484). Okay. WhatsApp only. Ẹ jẹ́ youth. Look at Mark Zuckerberg. Tí environment tó wà
tí ò bá fi àyè gbà mo guarantee yín pé kò lè débi tó dé yìí, kò lè débi tó dé. Ṣebí ìgbà kan la rí news kà ọmọ 17 years, I think it's from Kogi State, ọmọ bóyá ara ọmọ Yorùbá tó wà ń bẹ̀ Kìrìn Àdé or whatever or Ìjùmú, ọmọ bẹ̀ yẹn ni ọmọ Yorùbá 17. Ó tẹ kọ̀ǹpútà ó dẹ̀ kó gbogbo owó odindi allocation state kan ó wọ́ gbogbo ẹ̀ ó wọ́ 17. America trace ẹ̀ wọ́n rí kàkà kan jù sẹ́wọ̀n kàkà kan pa ẹ̀gẹ́ orí ẹ̀ wọ́n fún ní correct counseling wọ́n dẹ̀ employ ẹ̀. Now ó mọye tó máa rí wọ́n employ ẹ̀ pé ọmọ tó sì jẹ́ 17 years tó ti ní irú ọpọlọ yìí wọ́n send ẹ̀ ó ń lọ school ó dẹ̀ ń ṣiṣẹ́ fún wọn. Tó máa sọ pé àwọn èèyàn wọ́n hack. There was a guy in China tó jẹ́ òun ni the top hacker in the world. Lẹ́yìn ẹ̀ ọmọ Yorùbá tún ni. Ọmọ China kan wà tó jẹ́ pé òun ló hack jù ní gbogbo àgbáyé. I mean ọmọ Indian. Lẹ́yìn ọmọ Yorùbá ló tún ní ìrántí orúkọ. Mo ti come across ẹ̀ rí. Ṣé rí ẹ jẹ́ ká bára wa sọ òtítọ́ ọ̀rọ̀ àwa ọ̀dọ́ ilẹ̀ Yorùbá. Tẹ́ ẹ bá believe èmi believe mo dẹ̀ ń sọ fún yín wípé the Yorùbá land tẹ́yìn wà yìí ìdá tí Ọlọ́run dá wa we were supposed to be like Dubai if not America. Ó yẹ ká dàbí Dubai yẹn tẹ́ ń wò yẹn ni tí ò bá tá a bá tiẹ̀ wá rí bí America. But look at us. In America, era àwọn young millionaires because of the talent tí wọ́n ní níwọ̀n bá tíntínní tán nìyẹn wọ́n mú lò. Environment dẹ̀ fàyè gbà wọ́n ó fún wọn ní support wọ́n dẹ̀ nílò wọ́n achieve ẹ̀. Èèyàn ló ní Kentucky chicken kékeré ló ti bẹ̀rẹ̀. Èèyàn ló ní McDowell kékeré ló ti bẹ̀rẹ̀. Èèyàn ló ní I don't know díẹ̀ as a youth and today they are something, they are somebody. Ẹ lọ gbọ́ history Jack Ma from China bó ṣe bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin ọ̀dọ́ ẹ bẹ̀rẹ̀ sí ní pé o mo ti ṣe ojú òpó yẹn lẹ̀ o. Mo ti ṣílẹ̀ o ẹni tó bá fẹ́ pè kó pè o. So àwa ọ̀dọ́ ìbànújẹ́ ọkàn ló jẹ́ fẹ́mi wípé ọ̀pọ̀lọpọ̀ yín sì believe lórí olóṣèlú. Ẹ tẹ́ jẹ́ kí n sọ kinní kan fún yín tí gbogbo yín bá kàn determine tẹ́ make up mind yín pé ẹ tẹ̀lé olóṣèlú mọ́ agbára wo lolóṣèlú fẹ́ ní mọ́ lórí yín. Bóyá sẹ́nétọ̀ yín lọ aago pè yín gbogbo yín kọ̀ ẹ́ lẹ́ẹ̀ lọ kò wá réyàn owó ẹ̀yìn kò réyàn lẹ́yìn ẹ̀ àwọn tó ṣe bàbá kẹ̀ wọn kò rí wọn lẹ́yìn ẹ̀ kí ló fẹ́ kù ṣé agbára ẹ̀ ò dín já. Tẹ́ ẹ ṣe the same thing l'Ondo State ẹ ṣe the same thing l'Èkìtì ẹ ṣe the same thing l'Ọ̀ṣun ẹ ṣe the same thing l'Ọ̀yọ́ ẹ ṣe the same thing l'Ògùn l'Èkó tí ò sẹ́nibọ́dì lẹ́yìn wọn tó ń pe mẹ́wàá tí ẹyọ kan ò dáhùn. Wọ́n bá kó millions sílẹ̀ tó ń pè tẹ́ ẹ̀ dá wọn lóhùn kí ló kù fún wọn? Kí ló fẹ́ kù fún wọn? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ fúnra wa ẹ̀yin ọ̀dọ́ ẹ̀yin youth. Determine your future by yourself. Don't entrust your future in the hands of the politicians. They will give your future to their children. Wọ́n á fi lé àwọn ọmọ wọn lọ́wọ́. Ẹ pè network ni o. Network. Network. Ọ̀pọ̀lọpọ̀ àti máa gbìyànjú tipẹ́tipẹ́. Kò tiẹ̀ mú network kò mú service kankan wá. Ṣé wọ́n ló léwọ̀ ni? Even in Nigeria níbí the little billionaire tá a ní àwọn billionaire díẹ̀ tá a ní bóyá bíi méjì àbí mẹ́ta tá a ní. Billionaire díẹ̀ tá a ní ní Nigeria kí ni èjì wọn gbà tán achieve goals yẹn? Is it Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá? Kí ni èjì ẹ̀ ńgbà tó di billionaire? Ṣé Dangote? Kí ni èjì ẹ̀ ńgbà tó di billionaire? Ṣé kí ló lóun jẹ́ Adenuga kí ni èjì ẹ̀ now kí ni èjì ẹ̀ ńgbà tó di billionaire? Alákìjà kí ni èjì ẹ̀ ńgbà tó di billionaire?
are they not on the youth? Ṣé wọn ò ṣe youth nígbà tán di billionaire ni? Ẹ má jẹ́ àtàrà wa, ẹ̀yin youth Nàìjíríà, ẹ̀yin youth ọmọ Yorùbá. Ọlá Odus, God bless you. Ẹ̀yin youth ọmọ Yorùbá, ẹ jókòó kẹ́ ẹ padà sílé kẹ́ ẹ ronú. Ebi ò lè pa yín kú. Tẹ́ ẹ bá ignore owó tí senator kan fẹ́ fún yín, tàbí tí governor kan fẹ́ fún yín, tàbí tí rep kan fẹ́ fún yín, tàbí tí ambassador kan fẹ́ fún yín, tàbí tí ẹnìkan tó èmù àti ṣe governor fẹ́ fún yín, tẹ́ ẹ bá pàtì kẹ́ ẹ gbàgbé ẹ̀. That is what I've been saying. Even here in Ondo State, àwọn kan pariwo kan lé Àkẹ́tì, kan gbé fún Jẹ́gẹ́dẹ́ mu. You are stupid. Kí ni difference Àkẹ́tì àti Jẹ́gẹ́dẹ́? Is there any difference between the two of them? No difference between the two of them. They are equal. They are the same. Àpẹ òun wọn ti ráyè ń pè wọlé. They are the same. Politician, they are orúkọ wọn is politician. You cannot proud of only one of them. Tó lè sọ pé eléyìí o, mo fọwọ́ ẹ̀ sọ̀yà. Kò sí kankan. Wọ́n parọ́ fún yín ni. Ẹ gbóhùn sókè, à ń gbádùn yín. Hello sir. Ẹ ṣé o. Ẹ kú iṣẹ́ o. Ọlọ́run wà pẹ̀lú yín o. Àmín àṣẹ. Ọlọ́run ní jí ó rẹ̀ yín o. Àṣẹ. We really appreciate what you are doing. A máa ń follow yín gan. Mo really appreciate gbogbo yín pátápátá. Lágbára Ọlọ́run ní jí mo fi ń ṣàwátì nígbà tó dúró ní sábà dúró tán. Lágbára lọ́wọ́ Ọlọ́run. Nǹkan kan ò ní ṣe yín, kò dẹ̀ ní ṣe gbogbo followers wa pátápátá àti gbogbo warriors wa pátápátá àti gbogbo àwa tó jẹ́ pàdó àlàáfíà jagun àwálé. Ọlọ́run ọba aláàánú jùlọ ní jí wọ́n fẹ́ nìkankan wá ṣàwátì. I really appreciate what you people done. You are really doing a good job. Really doing a good job. Ṣé ẹ rí gbogbo àwọn bàbá wọn wọ̀nyẹn? Wọn lè bẹ́ lọ́n kí nǹkan dáa ju bó ti wà yẹn lọ. Àwa náà láàmú ìjà fúnra wa. But ní ìsìn àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ti gbé iṣẹ́ yẹn débi tó lápẹẹrẹ. Ọlọ́run dẹ̀ bá ní gbé délẹ̀. Lágbára Ọlọ́run àdúrà náà tá a mọ̀ ṣe náà ni pé gbogbo ìgbà tó bá máa dá a ṣiṣẹ́ Ọlọ́run ní yọwọ́ ẹnìkankan yín láwo. Lágbára lọ́wọ́ Ọlọ́run tọmọtọmọ tẹbí tààrà ẹnìkọ̀ọ̀kan yín tọ́ráwò ní nǹkankan ṣùgbọ́n alọ́lọ́run ọba àdẹ̀ní àdúrà tá a máa fi ran kálukú lọ́wọ́ mùsùlùmí lè ní 24/7 tí n bá ti ń kírun ni mo máa ń ṣe àdúrà bí mo jí lóru màá ṣàdúrà fún gbogbo adídétọ́ọ̀sì wa pátápátá ọ̀sẹ̀ ni tèmi ń fi àdúrà ràn lọ́wọ́ because agbára àdúrà ó nípa ní ìgbésí ayé awareness tí wọ́n dẹ̀ ṣe káàkiri náà lọ́tún lósì gbogbo àwọn boys wa náà tí wọ́n ṣe àwọn àǹtí wa sister wa tí wọ́n ń ṣe ọlọ́ọ̀ba aláàánú jùlọ ọmọ bá ní fìṣọ́ ẹ̀ṣọ́ wọn wọn ò ní rí àtáàkì burúkú lórí ẹ̀ gbogbo ẹni tó bá ló ń fẹ́ dínà kẹtẹ́ ń ṣe yìí tó dẹ̀ nínú òun òdò sí lágbára Ọlọ́run nígbà tí Yorùbá nation yẹn bá dúró tán gbogbo wọn pátá wọn fà wọn yẹn ṣàwátì ni gbogbo àti wọn bá fẹ́ wá dìní lọ́wọ́ pé ká má lọ náà lọ ká má ní ìsinmi kí wọ́n máa jí wa gbé wọ́n máa gba ransom kí gbogbo wọn jọ máa. Calling. The court. Calling. Sherry, network yẹn ò jẹ́ káwọn èèyàn lè pè wá wọlé, so we have to call it a day. We have to call it a day. Ẹ̀bẹ̀ tèmi ń bẹ̀ ni wípé ẹ̀yin ọ̀dọ́ ṣé wọ́n sọ wípé ẹ̀yin gan ò lè control billions ni. That is why I always think big. Èmi máa ń ro big ni. Because without defrauding anybody, I believe I can be great. And someone is just here to design and determine your future for you, and you allow him to do that. Èmi ò ní gbà o. In tó bá gbà la máa fún. Bẹ́ẹ̀ fẹ́, bẹ́ẹ̀ kọ̀, Yorùbá nation á gbà. You want to allow some people to determine your future for you. Gbogbo àwọn tó kóra wọn jọ lé ní ìtàn sọ pé nothing, pé kò sí kan tó ń jẹ́ tó
ṣé rí mò ń bọ̀ lórí Fẹ́mi Fálànà tó pera ẹni human rights activist human right acti-shop ṣe bá mọ̀ wọn ò nominate orúkọ ẹ̀ fún mínísítà ni kò ṣe reject ẹ̀ gbà yẹn pé òun ò ṣe mínísítà ṣe bí wọn ò mú ni ṣe bọ́ tàn ní ẹ̀ ni wọ́n play ẹ̀ he still on it ó sì ń play game yẹn sí. You call yourself a human rights activist o dẹ̀ kí gbogbo ara ẹ̀ òfin ṣòṣèlú mo ń bọ̀ I have a special program for Fẹ́mi Fálànà ọ̀rọ̀ wọn nǹkan ò tiẹ̀ wá tó nǹkan téèyàn ń lo àdáfẹ́ wà dé ta ni wọ́n tó bá ní owó ṣó ní tèmi ni ṣó ní owó tèmi mọ́ tiẹ̀ ni ṣó ní owó tiẹ̀ mọ́ tiẹ̀ ni ṣó ní tiẹ̀ mọ́ tiẹ̀ ni owó tó ní is for his own is for himself and his family kò ní ti ẹnikẹ́ni wa mọ́ he is not fighting for you he is not fighting for me mélòó ni Fálànà jáde tó condemn killings ní public gbogbo ohun tẹ́ máa gbọ́ tó ń sọ is to support Tinubu support APC support politics and you call yourself a human rights activist ẹ̀yin youth is left for you ẹjá gbé kan sí àtúntì rí ẹgbọ́n sókè God bless you ẹ ṣé gan. ẹ kú ìkọsá o mo fẹ́ sáré fún yín ní pọ́ìntì kan. ok. ṣe rí mo fẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri àgbáláyé. ok. Calling. ta ló ń pè yìí. ẹgbọ́n sókè à ń gbádùn yín. àwọn míì tó máa sọ pé tàbá gbowó lè dé Yorùbá bí wọ́n fẹ́ máa jẹ ṣe rí ebi ò lè pa wá tàbá gbọ́ orílẹ̀-èdè ebi ò lè pa kí nìdí tí mo sọ pé ebi ò lè pa wá ní pé 2013 mo wà ní Libya nígbà tó jagun Libya tó ṣe rí lẹ́yìn ìgbà ogun Libya kò sóúnjẹ lẹ́yìn ounza búrẹ́dì ló ń pè lóunza búrẹ́dì nìkan ló wà fún Libya láti jẹ kò sóúnjẹ kankan nílùú yẹn ṣùgbọ́n ní ìsìn Libya wà nínú one of the best African countries tó ń gbádùn. Libya. láti ẹ̀ máa pa pátápátá ẹ̀ láàrin àwọn àtúntò pé Libya ò nílẹ̀ tó fi ń gbé nǹkan o ṣùgbọ́n survive ẹ̀ àwọn àtúntò wá ní nǹkan ọ̀gbìn láàrin oṣù mẹ́fà nǹkan ọ̀gbìn tá a bá gbìn ó máa fi jáde. ṣẹ̀rí ní Libya lẹ́nu yìí ẹ lè dá ráìsì nù Libya ò ní nǹkan tó fẹ́ ṣe fún ẹni dá even though kí n ṣe ó jẹ́ ọmọ kẹta kò sí nǹkan tó fẹ́ ṣe fún sọ búrẹ́dì ẹ̀yọ kùn sí ẹ̀mí ẹ̀kọ́ rí wọ́n lè pààyàn nítorí ẹ̀ wọ́n máa ní nígbà tí ogun jà wọn búrẹ́dì ló survive àmú wọ́n búrẹ́dì lè ju ẹni tì lọ. àwọn ọmọ Yorùbá ebi ò lè pa wá tàbá jagun tàbá jàjà yìí ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ bàbá. ẹ ṣé God bless you. ṣẹ́ẹ̀rì youth ẹ jókòó mo ń sọ sit down and think if I support so person ìtẹ́nìyẹn tiẹ̀ tó bá máa rántí ẹ tó fẹ́ ṣe nǹkan fún ẹ let me put it jẹ́ kí n sọ fúnra mi ok tí n bá support Fáyẹmí as president ṣé Fáyẹmí lè fún mi ní 10 million naira ṣé ó tiẹ̀ lè rántí mi débi tó ti fẹ́ fún mi ní 10 million naira tó bá dẹ̀ wá fún mi ní 10 million naira yẹn pẹ̀lú bí condition Nàìjíríà ṣe rí ṣé ó tiẹ̀ lè tán ìyà ayé mi ẹ lọ rò ẹ̀yin youth bíi tèmi. Go and think about it. If I support so person for becoming so position, ṣé ó máa rántí mi? Tó bá dẹ̀ rántí mi tó fẹ́ fún mi, ṣé ó máa tán ìyà ayé mi? Ẹ rò. Tí ìta ò bá dáa, kò sọ́mọ tálákà tó lè rè díẹ̀ mú. Tó bá gbé 10 million fún ẹ tí ìta ò dáa, 10 million yẹn á tán. Oh, ni mo, boma. Oh, ni mo. Oh, ma, you will never achieve anything. You will not be able to achieve anything from it. Ẹgbọ́n sókè àgbà. Ẹ ṣe wà ń gbọ́ yín o. Hello, Ọmọlúkà. Ìjọ Ọmọlúkà. Ọmọlúkà náà ni. Ẹ wà ní live program. Okay. Congratulations. Iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe. Thank you, sir. Mo ní kí n sọ fún yín pé ìrìn àjò wa yìí ó máa wà very very rugged gan. Bí mi ṣe analyze as an expert in criminology and terrorism. That's my major. I'm a doctor of philosophy. Yeah. You see, from the United Kingdom. So nǹkan tó ń kọ́ fẹ́ sọ fún àwọn ọmọ Yorùbá ni pé they will use every psychological tool
to dampen our morale. Gbogbo àwọn tó ń attack wa láti inú igbó yẹn tó ń ṣe kínní tó ń rape wa ṣé ìfẹ́ sọ fún mi pé Fúlàní àwọn Fúlàní wọn ò lóbìnrin ni àbí wọ́n hate wa to the extent pé wọn ò lè bá obìnrin wa sùn but nítorí hatred tán fún wọn fẹ́ demoralize wa náà ṣe ń ṣe gbogbo nǹkan tó ṣe yẹn wọ́n fẹ́ dehumanize wa so that by the time tẹ́ bá fi gbọ́ story wọn àti ìjàgàn ò ní wù wá mọ́ àákàn fẹ́ kóra wa kúrò ní ìyẹn ló dífá fún àwọn ọmọ Yorùbá tó ń sá kúrò lé tán lọ sí Benin Republic tó lọ ń jà dúró ń bẹ̀ ó ṣe yín ẹ̀rù bá àwọn pé irú eléyìí èèyàn ẹlẹ́ran àbáwọn yẹn sọ Yorùbá yẹn ẹlẹ́ran ara ó lè ṣe báyìí sí èèyàn ẹ̀mí ẹ̀ kò yẹ yín ẹ má bínú Yorùbá mi ò dáa tó torí èmi gan mo ti pẹ́ gan nílùú òyìnbó but nǹkan tí mo fẹ́ tún wá fàyọ ni pé technically strategically Yorùbá youth à ní nǹkan láti bẹ̀rù ṣe rí Nigeria army táwọn wò yẹn èmi ti ṣe research nílé wọn lórí 50 to 60% of their medical corps they are from the south majority of them are Europe kò yẹ yín sìn so gbogbo nǹkan tá wọ́n lè lọ sẹ́ni viẹ̀ wọ́n lè sọ pé àwọn fẹ́ jà ta ló fẹ́ bá wọn ṣe gbogbo logistics ìjà wọn àwa Yorùbá náà la wà nínú gbogbo army yẹn táwọn polisi káà ń ṣe gbogbo ẹ̀ àwa Yorùbá ni àti Ìgbò àwọn iṣẹ́ tí wọn ò ju pé kán gbéra wọn síbi tó wà ó yẹ yín so gbogbo yẹn sì ó máa yọlẹ̀ fún wọn ni tó bá bẹ̀rẹ̀ ìyẹn ló fà á tó fi jẹ́ pé ìgbà tí wọ́n ronú kínní wọ́n ti rò ó dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé káwọn lé wa pẹ̀lú ìbẹ̀rù wọn ò fẹ́ gbógun tì wá full force tó bá yẹ kó fẹ́ gbógun tì wá ni we are 2 years to the end of their government they cannot do it that's why they have not come out of the bushes so nǹkan tó kàn left for them ni pé kàn da owó síta àti promise fún àwọn politicians wa àwọn bàbá yẹn àwọn ọba wa kàn fi bà ìlú wa jẹ́ kàn fi bà ìmọ̀ ìṣọ̀kan wa jẹ́ oye kàn sọ àwa agitators àwa Yorùbá youth kàn sọ wá di èèyàn ká sọ pé ẹmọ Yorùbá máa ń respect ọmọlúwàbí ni wa so thomas bẹ̀rẹ̀ sí sọ narrative pé psychologically pé àwọn ọmọ burúkú làwọn yẹn nìkan àwọn ẹ̀rù á bá àwọn tí poverty ti lé wọlé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n ti fi religion lé wọlé sínú àwọn church àtàwọn mọ́ṣáláṣí so ẹ̀rù á bá àwọn pé ṣé àwọn eléyìí la máa tẹ̀lé tó yẹ pé ọmọ jàgídíjàgan but nísìnyí èmi ti wá rí pé àwọn tó wà ní ṣọ́ọ̀ṣì yẹn gan ìyà yẹn ti pọ̀jù fún wọn so wọ́n ti wá bẹ̀rẹ̀ sí jáde síta torí mo ń lọ sáwọn ìlú Yorùbá ìgbà tí mo wà ní Nàìjíríà mo máa ń lọ sáwọn ìlú Abẹ́òkúta gbogbo ẹ̀ máa rí pé ìlú lè wà ó ní ṣọ́ọ̀ṣì ńlá ó ní mọ́ṣáláṣí ńlá but wọn ò ní health center yẹn ò ní ju yàrá méjì lọ but mọ́ṣáláṣí yẹn tẹ́ bá gbé èrò síbẹ̀ wọ́n lè gba 3,000 5,000 people the same thing pẹ̀lú àwọn ṣọ́ọ̀ṣì ńláńlá tán kó sí gbogbo bẹ́ẹ̀ wọ́n wà òde tí ń béèrè fẹ́ tọ́ wọn ló fà ẹ̀rù máa ń bà wọ́n ti religion pa wọ́n ti fi religion kó ẹ̀rù sí wọn lọ́kàn ìyẹn ló tún wá dífá fún Ìlọrin we have to be very careful tí Ìlọrin tí wọ́n bá fẹ́ ṣe but mo rò wọ́n tún lè ṣe mọ́ torí wọ́n ti rí ń sìn pé àwọn ọmọ mùsùlùmí Ìlọrin especially ìgbà tí Ìgbòho Òòṣà went to Ìlọrin I think that has dampened the morale of those people tó fẹ́ create religious crisis ṣé ní nǹkan tí ò yé wọn pa Ìgbòho Òòṣà ní pé Ọlọ́run ràn wá kò sí ẹ̀dá kan tó lè understand ẹ̀ tó bá ń sọ̀rọ̀ ńgbà mi a máa quote Bible tó bá ń sọ̀rọ̀ ńgbà mi a máa quote Quran wọ́n dẹ̀ sọ pé eléyìí olóògùn ni so wọn kò yé wọn mọ́ wọn ò mọ nǹkan tó lè ṣe kò yé yín so ìyẹn gan-an ni mo fẹ́ kẹ́ fi mọ̀ pé kò sí ìbẹ̀rù fún Nàìjíríà àwọn ọmọ Yorùbá youth oyè yín Nàìjíríà ti tán jòrò sì ní pé ká fi mọ ara wa ṣe kàn tó bá ti sọ pé ká jáde tán fún wọn nítorí àwa gan táwa ń bí à ń gbáradì à ń ṣera wa jí náà ni à ń lọ káàkiri torí a mọ̀ pé tó bá kàn wá ká má bàa ṣọmọ àlè oyè yín so ẹ má bẹ̀rù nǹkan tẹ́mi fẹ́ kẹ́ mọ̀ nìyẹn tó ní mo rí pé ẹ̀yin gan ẹ̀ ń lọ káàkiri mo rí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe màá dẹ̀ make sure pé ẹ̀mí gan mo collaborate pẹ̀lú yín very soon so ẹ má bẹ̀rù rárá ọdún mo fẹ́ contribute nìyẹn ò jù yẹn lọ. Thank you sir. Ní rí ju báyìí lọ ẹ jẹ́ ká sì fẹ́ nìkan láàyè kó pè lẹ́yìn ẹnìkan yẹn ká kọ̀lẹ̀ èdè
ẹ mọ̀ mi ń fẹ́ kí program mi pọ̀ jù ó yẹ ká wà láàfin kábíyèsí kan nírọ̀lẹ́ yìí ẹ mọ̀ pé a kì í sọ bá a ṣe fẹ́ rìnrìn wa ṣùgbọ́n fún ìdí kan tàbí kejì a ní láti ní sùúrù torí gbà tán pè wá pé àwọn ò ní lè wà available mọ́ so a ní sùúrù náà ni kò dẹ̀ sí ní ta torí a lọ bẹ̀ pé a kàn fẹ́ lọ ṣe fẹ́fẹ́ rí ti tàbí a kàn fẹ́ kán rí wa rárá o a lọ sọ òótọ́ fún wọn ní pé ẹ wá ìyà ń jẹ aráàlú àwọn tẹ́ ń ṣe ọba lé lórí tẹ́ ẹ jẹ ọba lé lórí wọ́n ń pa wọ́n tó bá dẹ̀ tẹ́ bá díjú yín tẹ́ fòdì ọwọ́ yín tó bá pa gbogbo wa tán ta ló fẹ́ kù ní táwa ń bá wọn sọ nìyẹn mo appreciate gbogbo yín ẹ̀yin youth ẹ lọ jòkó ẹ ronú ọ̀rọ̀ tí mo bá yín sọ yìí wípé tí mo bá support lágbájá tó wọlé ṣé tó bá wọlé ṣó lè change life mi one ṣó lè change life mi ṣó lè rántí mi débi tó ti fẹ́ change life mi tó ti fẹ́ touch life mi ẹ lọ bira yín léèrè then ẹ bèrè question kan lọ́wọ́ yín pé ṣé nàìjíríà lè dáa nàìjíríà kò ẹ bèrè pé ṣé nàìjíríà lè dáa mọ́ ẹ bèrè lọ́wọ́ ara yín ẹ tún wá bèrè pé ǹjẹ́ ilẹ̀ yorùbá yìí tá a bá dá dúró ǹjẹ́ a lè dáa bíi dubai tàbí bíi amẹ́ríkà ẹ bèrè lọ́wọ́ ara yín ẹ wá wo àwọn nǹkan tá a ní nílẹ̀ yorùbá human resources mineral resources the shoreline everything available resources tá a ní tó ń sàn fún wàrà àti oyin kẹ wá compare pé tá a bá utilize ẹ dáadáa ǹjẹ́ òótọ́ ǹjẹ́ a lè dà bíi ìlọrin bíi dubai tàbí bíi amẹ́ríkà kẹ bira yín àwọn question tí mo fẹ́ kẹ bira yín nìyẹn question méjèèjì tí mo bí yín yẹn àmì mẹ́ta ẹ lọ jókòó gẹ́gẹ́ bí ọ̀dọ́ kẹ bira yín kẹ dẹ̀ tún wá ro nǹkan kan kẹ tún sọ mọ́ tàbí kẹ rò mọ́ wípé báwo ni mo ṣe fẹ́ kí ọ̀la mi rí ṣé kí olóṣèlú bá mi design ọ̀la mi ni àbí kémi fúnra mi design ọ̀la mi ask yourself as a youth mi ní sọ́jú yẹn lọ ọ̀dọ́ ni mí ọ̀dọ́ ni yín ọlọ́run jọ fún wa lọ́pọlọ ni tí ẹ gan tí ọpọlọ tọ́lọ́run fún ọgán tún lè pọ̀ ju tèmi lọ ẹ lò kẹ ru àròjinlẹ̀ kẹ fún mi ní kẹ fúnra yín ní àròjinlẹ̀ dáadáa kẹ wá kẹ mú reply wá kẹ jẹ́ ká rí gbà á ní sọ́jú yẹn lọ lẹ́ni today is Sunday ọjọ́ fàájì ni ẹ jẹ́ kémi náà ṣe fàájì jáde ẹ̀rí ara mi pa mi o nọ́mbà yẹn ti wà ń bẹ̀ yìí tí ẹ bá fẹ́ pè wá tàbí tá a fẹ́ contact wa lẹ́yìn ètò a ti fi nọ́mbà síbẹ̀ ẹ kàn pé nọ́mbà yẹn so lógo ọlọ́run àwa ni a máa gbé kì í ṣe àlejò tẹ bá dẹ̀ pè tá a gbé ẹ mọ̀ yìí pé a wà lórí kọ̀ọ̀kan lọ́wọ́lọ́wọ́ ni ò jẹ́ ká ráyè gbé lásìkò yẹn so kì í ṣe pé bóyá ignore yín so tẹ bá ti try irú kan bẹ́ẹ̀ yẹn ẹ kàn send message síbẹ̀ ni pé okay o hello èmi lágbájá mo fẹ́ sáré bá yín sọ̀rọ̀ ẹ pè wá padà o and we will call you so kò jù bẹ́ẹ̀ lọ kí ọlọ́run kó fún wa ní oore ọ̀fẹ́ ká tún pàdé láyọ̀ àti àlàáfíà lógo ọlọ́run láṣẹ ọlọ́run ẹ̀yin ni màá máa bá èmi náà lẹ́mọ̀ rí ikú ò ní pa yín ikú ò ní pa mí ikú ò ní pa wá lágbára ọlọ́run láṣẹ Èdùmàrè gbogbo ẹ̀yin tí ẹ dẹ̀ wà pẹ̀lú wa mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ̀yin tí ẹ ń kàn sí wa mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ mọ̀ pé mi ò kò bá mi lára mu kí n wá sọ pé ẹ fún wa ní owó afẹ́ ṣe gbá afẹ́ ṣàwo èyí tẹ́ ẹ̀ ń ṣe fún wa àwa máa mú lò a dẹ̀ máa fi ṣe tí ẹ̀ rí tèmi ni wípé ẹ má dáwọ́ dúró lágbára ọlọ́run ọwọ́ yẹn á máa ròkè ni àwọn nǹkan tá a tún fẹ́ ṣe a nídà ti pariwo a mọ̀ pé ẹ̀ tún nawọ́ sí wa a dẹ̀ tún ṣe a fẹ́ print flyers a fẹ́ print stickers ó ti tán ètò àní a tún ti pin tán so we will not demand from anybody ẹ̀yin tẹ́ bá wíṣì pé tó Ọmọlúkà ẹ jẹ́ ká ṣe ẹ ránṣẹ́ sí wa ẹ tún rí wa tá a tún lọ ṣiṣẹ́ so lágbára ọlọ́run kò dẹ̀ ní sún wa kò ní rẹ̀ wá ìrìn àjò ń continue èmi ò tí ì ní stop operation gbogbo ilé Yorùbá ló gbọ́dọ̀ mọ̀ pé a fẹ́ lọ òun la wà lẹ́nu ẹ̀yìn operation every house must know that Yorùbá self-determination is a must ìyẹn la wà lẹ́nu ẹ̀ and nothing will stop it lágbára ọlọ́run ẹ ṣe ẹ máa fi lè ṣe fàájì ọjọ́ Sunday ká máa lọ ká máa fi ṣe fàájì lọ káyọ̀.
Ọládòyìnbó bless you my brother. Ọlá Òdù sẹ́yìn tèmi pàtàkì. Kékeré mo ti bẹ̀rẹ̀ ṣeré ṣe ojú ọ̀nà mi. Abẹ́ẹ̀rí kan ẹ ṣe o. Àṣàmọ́ ọmọ ẹlẹ́mọ̀ṣọ́ mo ti dé ẹ̀rín ilé dáadáa àti débẹ̀. Ṣeré ṣe ojú ọ̀nà mi. Mo ti dé ẹ̀rín ilé lágbára Ọlọ́run ló gbọ́ Ọlọ́run á sì tún padà lọ́bẹ̀ tó ló tún pè wá pé ká débẹ̀ ká wá bá wọn ṣe pàdé. Màmá mi gbìyànjú gidi kí n di lọ́ọ̀yà o kí n dádájọ́. Ṣé gbọ́ tí mo sọ lẹ́ẹ̀kan? Bàbá mi gbìyànjú gidi kí n di dókítà kí n dádájọ́. Adéjọkẹ́ Adédàpọ̀ bàbá Ojú ọwọ́ máa ń jẹ́ báyìí wọ́n ní ọ̀nà láti máa pàdé ire o ẹ ṣé mo dúpẹ́.